hallelujah hallelujah hallelujah. A dúpẹ́ lọ́dọ̀ Olúwa àwọn olúwa. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwọn ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mẹ́ta lọ́kan. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ọba ẹ̀mí mímọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kan láíláí. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la, ọ̀kan títí ayé ànípẹ̀kun. Òyígígi ajípọ̀jọ́ kúdà. Ọba tó dákú tí ò ní kú láíláí. Ọba tó dárùn tárùn ní gbédè láíláí. Ọba ṣoore fúnni má ṣèrègùn. Ọba tó jọba ayé lọ o. A dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ lórí sísítà wa ni ìyẹn Miss Jennifer Jọkẹ́ Serrano pé wọ́n Ọlọ́run ọba tó kà wọ́n yẹ má wà láyìí lọ́jọ́ tòní wọ́n tó wá lẹ́ẹ̀kan sí lọ́jọ́ orí. Àdúpẹ́ o àdúpẹ́ o àdúpẹ́ o torí pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó ṣe déédé ọpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ òjò òun ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́, ọ̀pọ̀lọpọ̀ ìjì òun ló ti jà bí kò dominú àgbọnù. Ọlọ́run ọba rèé ó jẹ́ kí aburú kó ṣe sísítà wa ìyá Miss Jennifer Jọkẹ́ Serrano pé wọ́n tún wá lẹ́ẹ̀kan sí lọ́jọ́ orí lọ́jọ́ tòní torí pé tá a bá wo ọjọ́ tá a ti bí wọn sáyé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tájọ jẹ́ akẹgbẹ́ òun ló ti dágbére fúnlẹ̀ ayé yìí pódìgbà ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ bí papọ̀ lu Miss Jennifer Jọkẹ́ Serrano ọ̀pọ̀lọpọ̀ wọn rèé ó ní wọ́n ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ń jẹ̀yà ìmọ̀wá ẹ̀mẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ bí papọ̀ pẹ̀lú Miss Jennifer Jọkẹ́ Serrano ọ̀pọ̀lọpọ̀ wọn rèé ó ló ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn bí wọ́n kú bí wọ́n yè ni kò sẹ́ni tó lè sọ o. Àwa ò fi yọ wọ́n a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni lórí sísítà wa Miss Jennifer Jọkẹ́ Serrano pé wọ́n Ọlọ́run ọba tó kà wọ́n yẹn máa wà láyé lọ́jọ́ tòní. Miss Jennifer ẹ máa dúpẹ́ ẹ máa yọ̀ ẹ máa fòfáyọ̀ ẹ máa rá bàbà kẹ́ máa ṣe hallelujah hallelujah torí pé gbogbo ń tẹ̀yìn ṣe nírọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ ni wọ́n gbìyànjú àti ṣe ṣùgbọ́n tọ́lọ́run bò fún wọn ṣe o. Gbogbo tẹ̀yìn ṣe ti ń bọ́ sójú ẹ̀ àwọn kan gbìyànjú ẹ̀ láti bíi 30 years ago ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe o. Ọlọ́run tó wà lẹ́yìn yín kò ní padà lẹ́yìn yín o lágbára Elédùmarè. A kú ọjọ́ ìbí tòní ẹ jẹ́ ń forin ayéfẹ́lẹ́ ilẹ̀ díẹ̀ bí ìṣẹ́jú ayá kẹ́fi kùlùbọ̀ọ̀dì kẹ́fi jójú ọpẹ́ sọ́lọ́run àwọn ọlọ́run kẹ́fi jójú ọpẹ́ sólúwa àwọn olúwa ó yá ẹ jẹ́ ká jó díẹ̀. Ẹ wá wo tọ́lọ́run ọba ṣe láyé Miss Jennifer Jọkẹ́ Serrano Ọlọ́run ọba tó kàwọn ẹ̀ máa wà láyé lọ́jọ́ tòní wọ́n tún lẹ́ẹ̀kan sí lọ́jọ́ orí. Ọmọ ò ní kú máa yín lọ́wọ́ o bẹ́ẹ̀ lọ́kọ ò ní kú máa yín lórí. Ọlá Jésù Kristi ẹ máa ṣe ni o. Ìmọ̀ ọ̀tá ìtì ọ̀tá lórí yín asán ni ó já sí. Gbogbo àdáwọ́lé yín pátá òní yóò máa yọrí síre òní yóò máa yọrí sáyọ̀ òní yóò máa yọrí sáìkú tí ń ṣe baálẹ̀ tọrọ. Àjọkẹ́ nìyín ayé ò kẹ́yìn sówó ayé ò kẹ́yìn sọ́là ayé ò kẹ́yìn sífọ̀kànbalẹ̀ ayé ò kẹ́yìn sálàáfíà ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ yín lórí. A kú ọjọ́ ìbí tòní Miss Jennifer Jọkẹ́ Serrano ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí bá ń lẹ́ ṣe láyé. ókè àdúpẹ́ ẹni tí ò bá mọ núrò ni ò ní mọ pẹ́ dú wàláì lẹ́nu pa adágbére lánàá kó dàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ni ò bá wa jí sórílẹ̀ alàyè mọ́ àwa ò fi yọ̀ wọ́n àwọn míì tiẹ̀ jí sórílẹ̀ alàyè ipò tí wọ́n jí sí wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí wàláì àwa dúpẹ́ o àmọ̀pẹ́ o. Ẹ wá bá wa yọ̀ ẹ wá bá wa dúpẹ́ ọkùnrin ẹ dìde obìnrin ẹ dìde ọmọdé ẹ dìde àgbàlagbà dìde onílé ẹ dìde àlejò ẹ dìde o. Ẹ jẹ́ bá Miss Jennifer Jọkẹ́ Serrano ẹ jẹ́ bá wọn yọ̀ ká bá wọn dúpẹ́ o lọ́wọ́ já Jehovah kọ́lọ́run tó kàwọn ẹ̀ máa láyé lọ́jọ́ tòní. Arẹwà obìnrin nìyí ẹ lágbára Ọlọ́run ọba ẹ wáyín rẹ̀ kò ní í sá láéláé ẹ wáyín rẹ̀ kò ní í wọ̀ ọ̀kun o ẹ máa fáìn ní o lágbára Ọlọ́run ọba. Gbogbo tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ó bẹ̀rẹ̀ sí ní tó yín lọ́wọ́ ó bẹ̀rẹ̀ sí ní lékún sí ni o oore yín ò ní pẹ̀ ní lágbára Ọlọ́run ọba. Ó yẹ ẹ̀jẹ̀ sẹ́rẹ́ wá kì í lọ́lé bàbá tó bí yín lọ́mọ síbẹ̀ yìí lọ́mọ èkó akéte ìlú ọgbọ́n èyí lọ́mọ èkó akéte ìlú ìmọ̀ èkó arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n kọ̀ ọgbọ́n onítọ̀ mọ̀dọ̀rọ̀ alákejì ni ẹ̀yin lọ́mọ alágbá lúgú bàbá omi ẹ̀yin lọ́mọ bàtà bútú bàbá odòkodò ọmọ èkó nìyín olómi òkun bẹ́ẹ̀ ẹ̀yin lọ lómi ọ̀sà. A kú ọjọ́ ìbí tòní
àfínjú wọjà rìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọjà pàṣíọ̀ṣíọ̀ ilé tí bàbá yín bá wọ̀ ó mà dílé owó àpótí tí wọ́n bá fi jòkó lé bàbá tó bí yín lọ́mọ ó má dàpótí àṣẹ nìyẹn. àǹtí wa ẹ kú ọjọ́ ìbí tòní Mrs Jennifer Jọkẹ́ Sinano ẹ kú ọjọ́ ìbí tòní ẹ sì ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí láyé Mrs Jennifer Jọkẹ́ Sinano happy birthday to you ma, wish you long life and prosperity. èmi Àdúràgbà Olúwatóyìn Bàbágóyà tí mo jẹ́ aláṣẹ àtolùdarí Àdúràgbà Garden online TV ni mò ń kí n lápá bí pé happy birthday to you ma, wish you long life and prosperity. ìgbà yín báyìí yóò máa lékún ni o àwo lẹ́yìn báyìí yóò máa lékún ni torí pé ọdún kan ò ní do kámọ̀rọ̀ rógbó ọdún kan ò ní do kámọ̀rọ̀ àwùsá ọdún kan ò ní do kámọ̀rọ̀ ọmọbì lórí àtẹ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òbí láyé lágbára ọ̀rọ̀ ọba Elédùmarè. happy birthday to you once again, wish you long life and prosperity. ẹ máa jó ẹ máa yọ̀ Mrs Jennifer Jọkẹ́ Sinano.